Zainabu mọ̀mọ́ pọ́dún. Àbíkẹ́ Adéṣebí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí Ẹgbàgbèje olórí ọmọ níṣe. Òkú ọdún òkú ọdún mo lọ síkú yẹdùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn Oyindamola mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wà nípa ọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ipẹ́ lọ́lọ́hùn ọba. Òhòrí gangan Àbíkẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ló gbé mi wá bí iye ọmọ Wùmí ló gbé mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde wá bá ń kábùrò mi dáadáa. Ọmọ ọ̀yá mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àbíkẹ́ lẹ́yìn ju ẹgẹ́ wọn àbẹ̀wà tútù bí àdàbàṣà ni mo pé ó bá ń kí o. Àdùnmáàdán arẹwà lóbìnrin ni ọmọ kan bí Ẹgbàgbèje lórí ọmọ níṣe. Ọlámídé ẹ̀gbọ́n rẹ̀ ló pẹ́ wá bóun kí ọkú ọdún. Mo ló kú ọdún ó sì kú àṣeyẹ. Ìwọ ò wá ní kú fọ́ tayọ ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wà á dàgbà wà lóko nílé ayé. Wà á bẹ́gbẹ́ pé wà á lálùjọ ni. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà lóko nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́hùn ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Zainabu járe lé o. Àbíkẹ́ Adédàpọ̀n jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹ̀gbá ní sẹ́lẹ̀ o. Ẹ̀gbá làké Ẹ̀gbá lòhù Ẹ̀gbá ló kéré sí ọmọ wo ira. Àwọn gbọ́n kó kọ́mọ tiẹ̀ sábẹ́ ìwé. Bàbá yín gbọ́n wọn kó tiwọn sábẹ́ olúmọ. Mébí kò ń ṣe nítorí èrè ṣèbí nítorí ogun ni. Mébí wọn lọmọ òru là ṣe èka ìkà yẹ ṣe lọ́sàn-án ògbé ni. Mébí ọba márùn ni wọ́n ń bẹ lóde Ẹ̀gbá Alake. Mébí gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni àgùrà ọba ni ọ̀ṣìlẹ̀ ọba ni olówó òdúró ọba ni. Alákẹ́jọ gbèrò Ẹ̀gbá ń kọ́ ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Mo pé kò sí ohun tí wọ́n ń ṣe ń Mọ́kà tí wọ́n kì í ṣe lóde Ẹ̀gbá bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Wọ́n ń gòkè àràfá Mọ́kà ẹ̀yin náà ń gbolúmọ̀ lóde Ẹ̀gbá Alake. Ṣérọ́ mo pa ni wọ́n mọ mi sẹ́mísẹ́mí Mọ́kà ẹ̀yin náà mo dògún lóde Ẹ̀gbá Alake. Mébí wọn lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ erin jogún ọlá ọmọ agbóǹgbà kala. Mébí wọn lọmọ dísàbí mébí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ó wá délé kíní mo ní kẹwàá fọ̀rọ̀ yín ràn mí nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n ro kakán mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán mo ro kakán mi níjọ. Kàkà kí wọ́n fọ̀rọ̀ yín ràn mí pẹlẹbẹ igi náà gbélé mi lọ́wọ́ o. Àṣé wómúwómú kókó lọ́rọ̀ ń ké o. Nàmúnàmú kúkú lóró ń kú. Ìwọ lọmọ orò mi ò pagi ọmọ orò mi ò pọ̀ ọ̀pẹ. Ọmọ orò pàgbàgùrà ni wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹ̀gbá ló ní báyìí sí ẹ̀yin lẹ́ni bá wà ẹ̀yin lẹ́ni bá wà lókè bẹ́hùn ni. Zainab mo ló kú ọdún Oyindamola mo ló sì kú àṣeyẹ ni. Àbíkẹ́ Adé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ta ní kọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullah ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.